Orúkọ mi ni Babatunde Usman ti gbogbo èèyàn mọ̀ sí Òkèlè. Ipe kẹ máa wo Aisho TV. Ẹ máa wò. Má yìí kó mbẹ̀. Tó bá yìí kó mbẹ̀, o lè yí lọ síbòmíràn. You are the next person. Agbégbá mi ṣe wò. Àwọn òṣìṣẹ́ ilé ni àdìmú. A ṣe lè gbé tuntun lánàá. Lólógún ọdún òní. Ẹ ṣe é jò. Bàbá Tẹ́sítà yóò fọdọ̀ ṣe.
I'm not
Il
Two